ọwọ́ gẹngẹ ní ṣáájú ijó. ọwọ́ gẹngẹ ní ṣáájú ijó. orúkọ tèmi ni Gbẹngẹ Ìwàlóye Oyèládé, ọmọ àsìkò láyé. mò ń padà bọ̀. ẹ káàbọ̀ sílẹ̀ Yorùbá, níbi tá a ti máa sọ̀rọ̀ nípa èdè Yorùbá. àwọn ọ̀rọ̀ tó ṣe kókó tó ta kókó á máa ṣàlàyé rẹ̀ fúnra wa. ṣùgbọ́n tá a máa gbé yẹ̀wò lónìí ó ní ọwọ́ gẹngẹ ní ṣáájú ijó. ẹ̀rí tá a bá fẹ́ jó á sọwọ́ báyìí, á sì ní kí ọwọ́ gẹngẹ. kò sí bó ti fẹ́ jó tó ní dìkúùkù dọ́ra máa jó báyìí ní àfi pé ọwọ́ gẹngẹ ní ṣáájú ijó. kí ni Yorùbá túmọ̀ èdè yìí sí? àwọn kan máa sọ wọ́n á ní àwọn ò rí olùrànlọ́wọ́, àwọn ọ̀rẹ́ ń jọ ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n wọn ò bẹ̀rẹ̀ ń bì kan. ìwọ náà bẹ̀rẹ̀ ń bì kan, jẹ́ káwọn èèyàn orí ń tọ́ ọ máa ṣe kí wọ́n lè bá ràn ọ́ lọ́wọ́. ẹ wò ń gbà tá a bá bímọ kékeré tá a fẹ́ gbé tó wá sí báyìí kò ní í ṣe é gbé, ṣùgbọ́n tó máa bá ṣípa báyìí yóò ṣe é gbé. ìwọ náà bẹ̀rẹ̀ nǹkan kan bì kan lónìí, bẹ̀rẹ̀ nǹkan kankan. nígbà táwọn èèyàn bá rí ń tọ́ ọ máa ṣe ni wọ́n fi ràn ọ́ lọ́wọ́. bóńdẹ̀ tí ń gbígbé ṣàdìsí rere báyìí yóò dára fún ọ, ọkàn rẹ ó sì balẹ̀. ntọ́ ń fẹ́ yẹn yóò tì ọ́ lọ́wọ́, aláàánú àtolùrànlọ́wọ́ yóò wọ ọ rí. ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe rere títí ìgbà míì tá a pàdé mọ́ máa ń sọ ọ́ wípé àsìkò ní gbogbo nǹkan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orúkọ bàbá mi pé àsìkò ní gbogbo nǹkan o. básìkò rí ọba tí tó má fi gọ̀gọ̀ fà á. dúró dásìkò rẹ yóò sì dára fún ọ, ọkàn rẹ ó sì balẹ̀ títí ìgbà míì tá a tún pàdé. ire o.